Hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, hallelujah. Ìjẹ́ èyí tí ẹ lè kígbe níbi tí ẹ wà. Ìjẹ́ ẹ lè kígbe wípé ẹ ti rí ọkùnrin náà. Ìjẹ́ ẹ lè kígbe wípé mo máa ti rí ọkùnrin náà o. Ẹ wá wò ó, gbàǹjo mo gbé dé o. Mo ti rí ọkùnrin náà o. Ìjẹ́ o lè kígbe bẹ́ẹ̀. Ìjẹ́ o lè kígbe bẹ́ẹ̀. Yorùbá máa sọ wípé tí kíní kan bá dáni lójú, wọ́n ní èèyàn máa fi ń gbárí. Ìjẹ́ o wá lè kígbe bẹ́ẹ̀ pé o ti rí ọkùnrin náà. Ọkùnrin wo ni mò ń béèrè lọ́wọ́ rẹ nípa rẹ̀? Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àtọ̀run gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. Yà wá sí mímọ́, kórè wá sínú bọ́ ẹ̀jẹ̀ rẹ. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ, fi ọ̀rọ̀ rẹ yé wa. Jẹ́ kó yé wa, kó sì so oríṣiríṣi, kó bọ́ sí ilẹ̀ rere ní ó ka àyà wa, kó sì so èso àso ọgọ́rọ̀ ọ̀run fún ògo orúkọ mímọ́ rẹ torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ìjẹ́ o lè kígbe bí o ti rí ọkùnrin náà. Jẹ́ ká sáré ìwé ìrètí Jòhánù. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Ó kà báyìí pé ẹ wá wo ọkùnrin kan, ẹni tí ó so gbogbo tí mo ti ṣe rí fún mi. Èyí a lè jẹ́ Kristi náà. Ẹ wá wo ọkùnrin kan. Ẹ wá wo ọkùnrin náà. Arábìnrin ará Samaria yẹn, létí odò Samaria, létí kànga Samaria tó bá Jésù Kristi Olúwa pàdé tí ó já sí ìyanu fún un wípé ẹ wá wò ó, ọkùnrin wo ló mọ gbogbo nípa mi yìí, ẹni tí èmi ò ti rí rí tó sì ń sọ ohun ìjìnlẹ̀ nípa tèmi. Ìjẹ́wọ́ náà lè sọ wípé ẹ wá wò ó. Ìjẹ́wọ́ náà lè sọ wípé ẹ wá wò ó. Ẹ wá wo ọkùnrin náà. Ẹ wá wò ó. Ìjẹ́ o lè sọ pé ẹ wá wo Jésù. Ìjẹ́ o tí ẹ ti bá Jésù pàdé. Ẹ kí hallelujah. Ǹjẹ́ Jésù dá ọ mọ̀? Ìjẹ́wọ́ náà dá a mọ̀. Lóòtítọ́ ni a bí ọ sínú ìgbàgbọ́. O ti gbàgbọ́ ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n ilé yìí ò ní ṣe pẹ̀lú pé o gbàgbọ́ ọjọ́ ti pẹ́. O lè ti gbàgbọ́ ọjọ́ ti pẹ́ kí Jésù má mọ̀ ọ́. Kódà kó má mọ̀ Jésù. Ṣùgbọ́n èyí tó fi lè jálábà, tó fi lè gbádùn Jésù ni wípé kò dá ọ mọ̀, kò ní ìbápàdé pẹ̀lú rẹ̀. Wà á rí pé obìnrin ará Samaria yẹn, obìnrin tí ó dé Samaria yẹn, ó bẹ̀rẹ̀ sí polongo Jésù káàkiri fún gbogbo ènìyàn nítorí pé kíni ó ní ìbápàdé ojúlówó pẹ̀lú olùgbàlà Jésù Kristi. Ẹ̀yin ènìyàn mi, bó ṣe ń wò mí yìí, mo gbàdúrà ní orúkọ Baba tọmọ tẹ̀mí mọ́, ìbápàdé tó lágbára ó yá ní pẹ̀lú Jésù. Dá Jésù mọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.